ọgá òkè ni ó ti wà lókè tipẹ́tipẹ́. Babatunde Johnson, Angel 730, aláṣẹ àtòlù darí iléeṣẹ́ dára sí mi fẹ́ńṣọ̀ tí wọ́n ń gbé ọ̀kadà fáwọn èèyàn tẹ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n tún bá ní ta aṣọ ìnáwó, òkú àgbà ni wọ́n fẹ́ ṣe ni, ayẹyẹ ọjọ́ òbí ni wọ́n fẹ́ ṣe ni. Wọ́n tún ṣe àtìlẹ́yìn fáwọn olórin lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àdírẹ́sì wọn wà ní orí Ọ̀fẹ́ Shopping Complex, opposite former Gitales, Àpáta, Ìbàdàn. Ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí o: 08035909540. O tún lè pè wọ́n sórí eléyìí: 07056740191. Babatunde Johnson, gbéra, o ti gòkè iná.